Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tó bá ti ń láǹfààní láti máa wo ìkànnì yìí tó bá pè ìgbà àkọ́kọ́ yín rí tẹ́yìn máa dàpọ̀ mọ́ ìkànnì yìí. Ìkànnì Lovers Arena TV nìkan ní tẹ́já sí yìí mo rọ̀ ọ́ bá mi subscribe sí ẹgbẹ́ rẹ̀ ohun ọ̀rí àmàgbé kan níbẹ̀ táwọn olóyìnbó á máa pè ní notification bell. Ẹ jọ̀ọ́ ẹ bá mi tẹ̀ tẹ́ bá ti tẹ̀ tán yóò gbọ́ option mẹ́ta kan wá etí ń bẹ lókè òun tí ṣe option A lí àti lí táwọn olóyìnbó á máa pè ní option all òun kẹ́ bá mi tẹ̀ tẹ́ bá ti tẹ̀ tán ẹ yọ̀ǹda rẹ̀ ẹ like fídíò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ẹ sì gbìyànjú kẹ́ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé àárín tó bá pẹ́ àti àárín lẹ́yìn ti mú ni ẹ mọ láti àárín títí dé ìparí ọmọ kì í gọ̀ títí kókó má mọ orúkọ ara rẹ̀ Benjamin Olúwaṣẹ́gun Olúwapamílẹ̀ náà ni orúkọ mi. Àfoníṣọ́ ni ìtẹ́ Ọọ̀ni ibẹ̀ ní gbogbo wa ti lọ àti ìhun àti ẹ̀ ìbẹ̀ láti lọ. Bàbá àdúrà tó máa ma gbà fún ilé títí láíláí kẹ́ ẹ fara rí lùgbà kára ó má nìyí torí ìran ọ̀gẹ̀dẹ̀ òṣùpá àti tẹ̀rí. Inú àwọn èèyàn ló kúrẹ́ má bínú tó bá mú ooru mu yín ìdùnnú àwọn èèyàn ní ẹ má bínú bàbá ooru ayọ̀ ní màmá ní láyé yín ooru ò ní ní lára ìgbà yá jù wá lára bàbá mo gbé ẹ̀bùn wá fún yín nítorí pé gbogbo Ìbàdàn gbogbo àlejò Ìbàdàn gbà gbogbo ẹ̀yà pátápátá ó ní Ìbàdàn gbà lálejò ẹ̀tọ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún ọdún tó kù sílẹ̀ lórí ìtẹ́ Oòduà la máa fi ṣe é a máa mú dé bẹ́ẹ̀ ẹ̀ka àdúrà ní lágbára Ọlọ́run olódùmarè gbogbo tó wà bí àwọn aláṣẹ tó wájú ojú lágbára Ọlọ́run ajé òye wà ní tìlágbá gbogbo ara báyìí ní ìṣèkẹrẹ máa ṣáájú ní agbára Ọlọ́run Olódùmarè. Àwọn ènìyàn ńláńlá wọ́n dúró tì í. Àwọn èèyàn ńláńlá èyí tó lò gbà bẹ́ẹ̀. Ọ̀nà yẹn ńlá ẹ máa lọ láti parí ipá. Owó ọ̀tọ̀ ní o, ọmọ aráyé wá díẹ̀ títí. Wọ́n ní olóò ti wà. Òòrùn ní ẹsẹ̀ bá sá ọrẹ́kọ́rẹ́ ẹ̀mú ní owó tọ̀gà. Kò sí ẹ̀dá náà láyé wọn tó máa gbójú ojú ohun tí òde òní fọ́. Ó ta àṣẹ sílẹ̀. Kò sẹ́dá tó máa gbójú oòrùn láì tó ló máa wò ó. Tó dẹ̀ òní ṣe bàìbàì. Gbogbo àwọn ẹni tó bá ṣe wò ní àti lílọ àti gbogbo ìgbàlejò lórí tẹ̀ bàìbàì lójú wọn. Ọ̀dọ̀ lóko òṣùpá tó bá yọ báyìí bàbá tó máa tàn káàkiri ayé omi. Ọmọ rẹ̀ ń wá títí ọ̀rílẹ̀ ọ̀hún. Tó bá yọ báyìí á lé tètè lójú ọ̀hún ni. Òṣùpá yín á máa lé tètè lójú ọ̀hún.